òní lọ́jọ́ ayọ̀ la ṣe ń dúpẹ́ òní lọ́jọ́ ire la ṣe ń yayọ̀ òní lọ́jọ́ ìbí Ọlábọ̀dé Success ló mú wá dúpẹ́. òní lọ́jọ́ ayọ̀ la ṣe ń dúpẹ́ òní lọ́jọ́ ire la ṣe ń yayọ̀ òní lọ́jọ́ ìbí Ọlábọ̀dé Success ló mú wá dúpẹ́. èrò ọwọ́ èrò ẹ̀yìn èrò oko èrò odò ẹ̀wá báwa dúpẹ́ o. òní lọ́jọ́ ayọ̀ la ṣe ń dúpẹ́ òní lọ́jọ́ ire la ṣe ń yayọ̀ òní lọ́jọ́ ìbí Ọlábọ̀dé Success ló mú wá dúpẹ́. ọjọ́ kẹwàá oṣù kẹwàá ọdún tí a bí Yọ̀mí Táyọ̀ Ọlábọ̀dé Success àdúpẹ́ o. òní lọ́jọ́ ayọ̀ la ṣe ń dúpẹ́ òní lọ́jọ́ ire la ṣe ń yayọ̀ òní lọ́jọ́ ìbí Ọlábọ̀dé Success ló mú wá dúpẹ́. adé kìí sọnù lórí ọba ìrùkẹ̀rẹ̀ kìí bọ́ lọ́wọ́ ọba ìlẹ̀kẹ̀ kìí sọnù lọ́rùn ọba ọ̀pá àṣẹ kìí bọ́ lọ́wọ́ ọba aṣọ ọlá kìí tán ó lára ọba ọlá òní tán nílé rẹ. adé kìí sọnù lórí ọba ìrùkẹ̀rẹ̀ kìí bọ́ lọ́wọ́ ọba ìlẹ̀kẹ̀ kìí sọnù lọ́rùn ọba ọ̀pá àṣẹ kìí bọ́ lọ́wọ́ ọba aṣọ ọlá kìí tán lára ọba ọlá òní tán nílé rẹ. ọlá òní tán nílé rẹ o. ọlá òní tán nílé rẹ. Yọ̀mí Táyọ̀ Ọlábọ̀dé Success. ọlá òní tán nílé rẹ. kí o gbó kí o tọ́. ọlá òní tán nílé rẹ. kó bá wọn wá fèrè kí ìwájòbí. ọlá òní tán nílé rẹ. ẹ bá mi kí dùnú Rẹ̀mí lẹ́kún Success. ọlá òní tán nílé rẹ. ẹ bá mi kí ayọ̀ Rẹ̀mí lẹ́kún Success. ọlá òní tán nílé rẹ. ẹ bá mi kádé orí Rẹ̀mí lẹ́kún Success. ọlá òní tán nílé rẹ. ọlá òní tán nílé rẹ o. ọlá òní tán nílé rẹ. ilé o ọmọ ẹlẹ́kọ̀ọ́lé o ọba láyà aṣọ ìkọ̀lé tòun tà lábòsè èé ṣe gbòòrí ń má sọ ṣe ẹ̀sìn dálẹ̀ bàbá tó bí yín lọ́mọ ni ẹ̀yin lọ́mọ ọ̀kọ̀lé olóṣè méjì gbárí mi rí mi kanlẹ̀ ilé ọmọ ẹ̀yìn bàbá ilẹ̀kẹ̀ ọmọ olókè mẹ́rìndínlógún ọmọ bá mẹ́wúrẹ́ kí n fún lógún mi ilé ọmọ onílẹ̀ ti yọ bí ilá ṣebí wà lọmọ egúngún pólókà ẹgbà ọ̀nà ló gbàdélé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ amúrù ẹ̀sìn gbà korùn ó tó ya ọmọ ọlọ́nà obìnrin wọ̀tún ọmọ ọlọ́nà eléjì mórí mo ní bí wà lọmọ olóró kan tí wọ́n ṣèrú dírúurú lẹ́kọ̀ọ́lé ọmọ aṣòro kápòrò ìkìjọ mo kí ọ ọmọ apẹja sílé polúwa ẹsẹ̀ kúnlé òde ọmọ apẹ̀rí ńlá jẹ bóbìnrin wọn jẹ mo lóbìnrin kì í yàgàn lẹ́kọ̀ọ́lé o bóbìnrin bá wá yàgàn bó bá délé ẹlẹ́kọ̀ọ́lé àbí méje mẹ́jọ àbí nígbẹ̀rìndínlógún ọmọdé ẹlẹ́kọ̀ọ́lé owó ọmọdé ẹlẹ́kọ̀ọ́lé ọlá mo lọ́mọdé ẹlẹ́kọ̀ọ́lé ayọ̀ ìdùnnú mo láwọn àgbà ẹlẹ́kọ̀ọ́lé màmá àgbọ̀nsásá tinútinú obìnrin ilé ẹlẹ́kọ̀ọ́lé wọn kì í yàgàn wà bí takọ tabo yẹ fẹsẹ̀ kan délé màmá tó bí ọlọ́mọ ọmọ mẹ̀mú wẹ̀ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìṣàgá olómù o ọmọ ìmàlẹ̀ tí kì í gbọ̀gẹ̀dẹ̀ àgbàgbà ọmọ ìmàlẹ̀ afẹ́lẹ̀jà ọmọ ìṣàgá olómù níbi owó gbéso tí wọn ò rí kà rárá ọmọ alówó lẹ́kọ̀ọ́ òyìnbó tó dé òyìnbó dé tán owó òun pọ̀ jaburata ọmọ egúngún ọmọ agẹmọ ọmọ ẹgbàágbèje ìmàlẹ̀ òrìṣà ńlẹ́ o ọmọ ìbálùfọ̀n egígún aríwọ̀n yẹn dẹbọnù sí àníbi ọba dẹbọnù sí làgùntàn ń gbà bá àrágùntàn bá àrẹ́yẹlé jẹ́ kí n máa lọ. mo ní bí wọ́n lọ máa ṣòro ní Ṣàgámù mo ní bí wọ́n lọ máa gbẹ́nu ìrànwòrán ọmọ ọ̀dẹ̀dẹ̀ ògbòrò ọmọ ọlọ́kọ̀ọ̀kà garamu ìwọ lọmọ lóbì wọ́rọ́kọ́ ẹ̀gbá ọ̀nà mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. táwa ni mo fọjọ́ òní polongo talẹ́ni tí mo fọjọ́ òní kí lọ́wọ́lọ́wọ́ adúmáadán ọkùnrin takuntakun ẹni obìnrin kò lójú ọ̀nà bó níbẹ̀ yóò bá ti ẹjọ́ kan ẹni ó yẹ kó jàlé ẹni ni ọkọ rẹ̀ mí lẹ́kún adé orí rẹ̀ mí lẹ́kún ayọ̀ rẹ̀ mí lẹ́kún ìdùnnú rẹ̀ mí lẹ́kún alábàárò rẹ̀ mí lẹ́kún ṣèbó kúkú ni mò ń polongo Yọ̀mí Táyọ̀ Ọlábọ̀dé Success làpólì bàbá fi ṣe lé o
mo kí ọ pé gba ọdún ọjọ́ kan ni wàá gbó bí olúgbogbo tìrìgbó wàá gbó bí olúgbogbo tìrìgbó wàá gbó gbé àwọn àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owó ṣòǹde sọ́run ọmọ owó wa jẹ́ wá padà wá dókínì mọ́ wọn lọ́wọ́ torí ọdọọdún là rórógbó ọdọọdún là ráwùsà ọdún kò ní dùn láyé ká má máa rọ́mọ obì lórí àtẹ mo lọ́dọọdún ni láǹsọ fún o ọdọọdún nìrókò sọgbọ̀n ọdọọdún làbíyáyá ń sọ àádọ́ta ọdọọdún ló máa wà o torọ bẹ́ẹ̀ ló kúkú ń bẹṣu. ìgbà ọdún ọjọ́ kan ni o. ìgbà ọdún ọjọ́ kan ni. ẹ bá mi kọ́ lákọ̀dé success. ìgbà ọdún ọjọ́ kan ni. ẹ bá mi kọ́kọ́ rẹ̀ mi lẹ́kún o. ìgbà ọdún ọjọ́ kan ni. ẹ bá mi kí ayọ̀ rẹ̀ mi lẹ́kún success. ìgbà ọdún ọjọ́ kan ni. ẹ bá mi kádé orí rẹ̀ mi lẹ́kún success. ìgbà ọdún ọjọ́ kan ni. ẹ bá mi kú dùnú rẹ̀ mi lẹ́kún success. ìgbà ọdún ọjọ́ kan ni. kí o gbó kí o tọ́. ìgbà ọdún ọjọ́ kan ni. ọdọọdún ni sábò ń rúwé. ìgbà ọdún ọjọ́ kan ni. ọdọọdún ni rókò ń sọgbọ̀n. ìgbà ọdún ọjọ́ kan ni. ọdọọdún ni eégún jó. ìgbà ọdún ọjọ́ kan ni. ọdọọdún lóró ń gbọ̀nà. ìgbà ọdún ọjọ́ kan ni. ọdún òní dùn ká má rọ́ọ̀mù òbí lórí àtẹ. ìgbà ọdún ọjọ́ kan ni. ìgbà ọdún ọjọ́ kan ni o. ìgbà ọdún ọjọ́ kan ni. ìgbà ọdún ọjọ́ kan ni o. ìgbà ọdún ọjọ́ kan ni. mo láwọn wo ló ní ìfò ní kí ọ. Yomi Táyọ̀ Láwọ̀dé success làbólì bàbá fi ṣẹlẹ̀. àwọn wo ló ní ìfò ní kí ọ. mo láwọn ẹni bí ẹni èèyàn bí ènìyàn. ìdùnnú rẹ ayọ̀ rẹ ọlá rẹ alábàárò rẹ Rẹ̀mílẹ́kún success ló ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. gbogbo àwọn ẹbí pátá pòròkòdò wọn ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. gbogbo ọ̀rẹ́ ará wọn ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. mọ́ wàá gbàgbé àwa náà o bọ́ba ti burìjì bò burìjà à ń bẹ lọ́dọ̀ rẹ àwa fún ọ bìbà. ìgbà ọdún ọjọ́ kan ni o. ìgbà ọdún